Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé níbi gbogbo tẹ́ ti ní àǹfààní àti máa wò mí. Bí mo ṣe máa ń ṣe ládùrá wípé ojú tẹ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ fi ń gbọ́ mi kò ní di. Àjíǹde ara mọ jẹ́ fún gbogbo wa. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ọláwálé ọmọ ewé jẹ́. Tó gẹ́gẹ́ bí ìṣe mi, mo tún mú tuntun, mo gbé tuntun dé. Kẹ́ gbà kẹ́ fi jura, ẹ gbé jura. Léni 1 oṣù tuntun, ọjọ́ kìíní, oṣù kọkànlá. Ẹ ti mọ̀ wípé níbẹ̀rẹ̀ oṣù báyìí, máa ń mú tó dá wá, ká fi wá owó, ká fi bẹ̀rẹ̀ oṣù tuntun. Pàápàá jùlọ, a ti ń súnmọ́ ìparí ọdún. Àní parẹ́ máyé. Oṣù tó parí lánàá, gbogbo ìṣòro wa ó ti kó lọ. Gbogbo kòsíkòsí wa ó ti kó lọ. Gbogbo àìní wa ó ti kó lọ. Àìríjẹ, àìrímu, àìríná, àìrílò. Gbogbo ogun ó ti kó lọ. Ogun ìdílé, ogun ìdílé ìyá, ogun ìdílé bàbá, ègún ìdílé, májẹ̀mú burúkú ìdílé ó ti bá wa kó gbogbo ẹ̀ lọ. Tó eléyìí tí mo mú wá ní àsèjẹ àṣínà owó. Àsèjẹ àṣínà owó. Ká fi owó wò torí owó la fi ń ṣayé. Owó la fi ń lògbà. Ẹ lọ bá mi wá ẹja ṣáwá yíyan. Ẹja ṣáwá yíyan. Mi ò sọ pé díndín o. Ẹja ṣáwá yíyan ẹ lọ rà. Ẹ ya wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹ lọ bá mi wé ewé Ìjẹ̀bú àti epo Ìjẹ̀bú. Ẹ lọ̀ kó kúná. Ẹ kọ́kọ́ lọ epo Ìjẹ̀bú yẹn kó kúná. Ẹ wá lọ ewé Ìjẹ̀bú. Òun lẹ máa fi ṣe ẹja ṣáwá yìí ní àsèjẹ. Iyèré, ata ìjọ̀sìn, epo pupa. Ó ti yé yín bí ẹ ṣe máa sè é. Ẹ sọ̀ sórí òṣùká. Ẹ ṣàdúrà sí. Ìjẹ̀bú ní bò àṣírí. Oṣù tuntun tí mo mú yìí, Ìjẹ̀bú bò àṣírí mi. Bò àṣírí mi sówó, sọ́lá, àlàáfíà, ipò, ohun rere. Ẹ ṣàdúrà sí ẹ bá ṣe fẹ́. Ẹ jẹ́ kò jù bá ń lọ. Títí dìgbà míì tá ó tún pàdé. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ọláwálé ọmọ ewé jẹ́. Ire o. Ẹ má gbàgbé àti like, comment, share, kẹ́ subscribe, ẹ follow mi. Ire o.